Sámúẹ́lì kínní orí kẹsàn-án láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Ǹjẹ́ ọkùnrin kan ará Bẹ́ńjámínì sì wà, a máa pe orúkọ rẹ̀ ní Kiṣi ọmọ Abeli, ọmọ Sesori, ọmọ Bekorati, ọmọ Afia ará Bẹ́ńjámínì, ọkùnrin alágbára. Òun sì ní ọmọkùnrin kan, ẹni tí à ń pè ní Saulu, ọ̀dọ́mọkùnrin tí ó yàn tí ó sì ṣe arẹwà. Kò sì sí ẹni tí ó dára jù lọ nínú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Láti èjìká rẹ̀ lọ sí òkè, ó ga ju gbogbo àwọn ènìyàn náà lọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ Kiṣi bàbá Saulu sì nù. Kiṣi sì wí fún Saulu ọmọ rẹ̀ pé, jọ̀wọ́ mú ọ̀kan nínú àwọn ìránṣẹ́kùnrin pẹ̀lú rẹ, kí o sì dìde lọ wá kẹ́tẹ́kẹ́tẹ́ wọn nì. Òun kọjá níhà òkè Efraimu, ó sì kọjá níhà ilẹ̀ Salisa, ṣùgbọ́n wọn kò rí wọn. Wọ́n sì kọjá ní ilẹ̀ Salimu, wọn kò sì sí níbẹ̀. Ó sì kọjá ní ilẹ̀ Bẹ́ńjámínì, wọn kò sì rí wọn. Nígbà tí wọ́n dé ilẹ̀ Sufu, Saulu wí fún ìránṣẹ́kùnrin rẹ̀, ẹni tí ó wà lọ́dọ̀ rẹ̀ pé, wá, jẹ́ kí a yí padà, kí bàbá mi kí ó má bàa fi àjò àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ sílẹ̀, kí ó sì máa kọ ominú nítorí wa. Ó sì wí fún un pé, kíyèsí, ẹni Ọlọ́run kan wà ní ìlú yìí, ó sì ṣe ọkùnrin ọlọ́lá. Gbogbo èyí tí ó bá wí á sì ṣẹ. Wá, kí a lọ sí ibẹ̀, bóyá yóò fi ọ̀nà tí a ó gbà hàn wá. Saulu sì wí fún ìránṣẹ́ rẹ̀ pé, bí àwa bá lọ, kí lè àwa ó mú lọ fún ọkùnrin náà? Nítorí pé àkàrà tán ní àpò wa, kò sì sí ọrẹ tí a ó mú tọ ẹni Ọlọ́run náà, kí lè àwa ní? Ìránṣẹ́ náà sì dá Saulu lóhùn wípé, mo ní 10 ṣékélì fàdákà lọ́wọ́, èyí lé èmi ò fún ẹni Ọlọ́run náà, kí ó lè fi ọ̀nà wa hàn wá. Ní Ísírẹ́lì látijọ́, nígbà tí ọkùnrin kan bá lọ béèrè lọ́dọ̀ Ọlọ́run, báyìí ni máa wí, wá, ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ arínà náà, nítorí ẹni tí à ń pè ní wòlíì nísinsìnyí, òun ni à ń pè ní arínà nígbà àtijọ́ rí. Nígbà náà ni Saulu wí fún ìránṣẹ́ rẹ̀ pé, ìwọ wí rere, wá, jẹ́ kí a lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sì lọ sí ìlú náà níbi tí ẹni Ọlọ́run náà gbé wà. Bí wọ́n ti ń lọ sí òkè ìlú náà, wọ́n rí àwọn wúńdíá tí ń lọ fa omi. Wọ́n bi wọ́n léèrè wípé, arínà ń bẹ níhìn bí? Wọ́n sì dá wọn lóhùn, wọ́n sì wípé, ó ń bẹ, wò ó, ó ń bẹ níwájú yín, yára nísinsìnyí, nítorí pé lónìí ni ó dé ìlú, nítorí tí ẹbọ ń bẹ fún àwọn ènìyàn lónìí ní ibi gíga. Bí ẹ̀yin ti ń lọ sí ìlú náà, ẹ̀yin ò sì rí i, kí ó tó lọ sí ibi gíga láti jẹun, nítorí pé àwọn ènìyàn kì yóò jẹun títí òun ò fi dé, nítorí òun ni yóò súre sí ẹbọ náà. Lẹ́yìn èyí ni bí àwọn tí a pè yóò tó jẹun. Ẹ gòkè lọ nísinsìnyí, lákòókò yìí ẹ̀yin ò rí. Wọ́n gòkè lọ sí ìlú náà. Bí wọ́n sì ti ń wọ ìlú náà, kíyèsí, Sámúẹ́lì ń bọ̀ wá pàdé wọn láti gòkè lọ sí ibi gíga náà. Olúwa ti wí létí Sámúẹ́lì níjọ́ kan kí Saulu kí ó tó dé wípé, níwòyí ọ̀la èmi ò rán ọkùnrin kan láti ilẹ̀ Bẹ́ńjámínì wá sí ọ, ìwọ ò sì dá òróró sí i lórí, kí ó lè jẹ́ olórí ogun Ísírẹ́lì àwọn ènìyàn mi, yóò sì gba àwọn ènìyàn mi là lọ́wọ́ àwọn Fílístínì, nítorí èmi ti bójú wo àwọn ènìyàn mi, nítorí pé ẹkún wọn ti dé ọ̀dọ̀ mi. Nígbà tí Sámúẹ́lì rí Saulu, Olúwa wí fún un pé, wò, ọkùnrin náà tí mo ti sọ̀rọ̀ rẹ̀ fún ọ, òun ni yóò jọba àwọn ènìyàn mi. Saulu sì súnmọ́ Sámúẹ́lì lé ẹnu ọ̀nà ìlú, ó sì wí pé, sọ fún mi, èmi bẹ̀ ọ́, níbo ni ilé arínà gbé wà? Sámúẹ́lì dá Saulu lóhùn, ó sì wí pé, èmi ni arínà náà. Gòkè lọ síwájú mi ní ibi gíga, ẹ ó sì bá mi jẹun lónìí. Ní òwúrọ̀ èmi ò sì jẹ́ kí ó lọ. Gbogbo èyí tí ó wà lé ọkàn rẹ ni èmi ò sọ fún ọ. Ní ti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tí ó ti nù láti ìwọ̀n ọjọ́ 3 wá, má fi ọkàn sí wọn, nítorí tí wọ́n ti rí wọn. Sí ta ni gbogbo ìfẹ́? Ísírẹ́lì wá, kì í ṣe sí ọ àti sí ilé bàbá rẹ. Saulu sì dáhùn, ó sì wí pé, ará Bẹ́ńjámínì kí èmi ṣe, kékeré nínú ẹ̀yà Ísírẹ́lì, ìdílé mi kò sì rẹ̀yìn nínú gbogbo ẹ̀yà Bẹ́ńjámínì. Èsì ti ṣe tí ìwọ sọ̀rọ̀ yìí sí mi? Sámúẹ́lì sì mú Saulu àti ìránṣẹ́ rẹ̀, ó sì mú wọn wọ inú gbọ̀ngàn, ó sì fún wọn ní ìjókòó láàrin àwọn àgbààgbà nínú àwọn tí a pè, wọ́n sì tó 30 ènìyàn. Sámúẹ́lì sì wí fún aláṣẹ pé, mú ìpín tí mo ti fi fún ọ wá, èyí tí mo ti sọ fún ọ pé kí o fi pamọ́ sọ́dọ̀ rẹ. Aláṣẹ náà sì gbé èjìká náà àti èyí tí ó wà lórí rẹ̀, ó sì gbé e kalẹ̀ níwájú Saulu. Sámúẹ́lì sì wí pé, wo èyí tí a fi sílẹ̀, fà á sọ́dọ̀ rẹ.
kí o sì máa jẹ, nítorí pé títí di ìsinsìnyí ni a ti pa á mọ́ fún ọ láti ìgbà tí mo ti wí pé èmi ti pe àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ ni Saulu sì bá Samuẹli jẹun ní ọjọ́ náà. Nígbà tí wọ́n sọ̀kalẹ̀ láti ibi gíga nì wá sí ìlú, Samuẹli sì bá Saulu sọ̀rọ̀ lórí òrùlé. Wọ́n sì dìde ní kùtùkùtù, ó sì ṣe ní àfẹ̀mọ́júmọ́. Samuẹli sì pe Saulu sórí òrùlé wípé, dìde, èmi ó sì rán ọ lọ. Saulu sì dìde, àwọn méjèèjì sì jáde, òun àti Samuẹli, sí gbangba. Bí wọ́n sì ti ń sọ̀kalẹ̀ lọ sí ìpẹ̀kùn ìlú náà, Samuẹli wí fún Saulu pé, wí fún ìránṣẹ́ kí ó kọjá sí iwájú wa. Ó sì kọjá, ṣùgbọ́n kí ìwọ kí ó dúró díẹ̀, kí èmi kí ó lè fi ọ̀rọ̀ Ọlọ́run hàn ọ́.